A kí yín káàbọ̀ sí ọ̀rọ̀ àti àdúrà Máṣọ̀kúnmọ́ tí ẹ̀ ń gbọ́ láti orí òkè Máṣọ̀kúnmọ́ Ògìjò. Brother B.A. Ọlọ́runtọ́lá ti ṣetán láti kọ́ wa ní ọ̀rọ̀ náà. Ẹ kú etí gbọ́. Welcome to Máṣọ̀kúnmọ́ Word and Prayer Message, reaching you from Máṣọ̀kúnmọ́ Prayer Mountain, Ògìjò. Brother B.A. Ọlọ́runtọ́lá is ready to teach us the word. Happy listening. Táàyè bá wà ẹ ṣe àmì ẹ̀rín Sarah láàádọ́rùn ọdún kò ṣẹ̀yìn ọ̀rọ̀, yes or no. Ìwé Genesis chapter 18 verse 9 to 12. Mo kéde ẹ̀ èébú àti yẹ̀yẹ́ lẹ́nu ènìyàn lẹ́nu ayé. Kóòrùn oṣù yìí tó wọ̀ ló máa di ayẹyẹ lórúkọ Jésù. Àmín. Mò ń kà láti inú ìwé wòlíì Ezekiel orí ìkejìdínláàádọ́ta ẹsẹ̀ ìkarùnléníọgbọ̀n ipa díẹ̀. Olúwa ń bẹ níbẹ̀. I'm reading from the book of Prophet Ezekiel chapter 14 verse 35. The deep part of it that say the Lord is there. Ẹsẹ̀ Bíbélì tí a kà yìí ni a ti ń ṣe ìránṣẹ́ bọ̀. Eléyìí tí àkórí ẹ̀ jẹ́ ibi tí Ọlọ́run bá wà. From this scripture read to our hearing is why we'll be teaching ourselves on the theme that says where the Lord dwelleth. Sérésì kẹẹ̀ẹ́dógún 15 ní iṣẹ́ ìránṣẹ́ kan báyìí. Kí study wa ní Símónì tí a ó ti ara ẹ̀kọ́ láti inú ìwé Ìṣe àwọn Àpọ́stélì orí ìkẹjọ ẹsẹ̀ ìkejìdínlógún sí ẹsẹ̀ ìkọkànléníogún rẹ̀. This is series 15 of it, and our case study here is Simon. And we're going to learn from it of Acts of Apostles, chapter 8, from verse 10 to 21. Ohun kẹrin tí ẹni tí a ò kọ́ tí kọ́ ni he that sent me. Ọlọ́run máa sọ fún mọ́ ẹni táwọn ọ̀dà tó dání tó sọ pé ó kàn níbi tí Ọlọ́run bá wà, ìyẹn iṣẹ́ tí Ọlọ́run bá wà tó rán mi sí ayé ní kíláàsì ni pé iṣẹ́ bẹ́ẹ̀ máa wu àwọn ènìyàn mìíràn láti ṣe. Now, the first thing which the Lord has directed me to let you know that because we are on the path of where the work that the Lord dwelleth there. Now, is the first thing is that such work, other people will be interested in joining or in doing that kind of work. English is about if you are working or doing your best is not giving your desire. Change strategy or you do something else. And then if you are working and things are not working, stop and double check. Gbogbo ẹni tó wà ní kíláàsì ọ̀rọ̀ àti àdúrà wọn sọ fún yìí, iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ yín ṣe ni, iṣẹ́ tẹ̀yàn láàyò. Bí ò bá ti wu ẹlòmíì láti ara tí láti ṣerú iṣẹ́ yẹn, a jẹ́ pé nǹkan kan wà ńbẹ̀. Ìkíní tó wà ńbẹ̀ rẹ̀ o, Ọlọ́run sí ńbẹ̀. Now, I know this for sure. And that is it, that you that are in this class, and I've been directed to tell you this, that if you are in a certain work, either in a secular job, either in ministerial assignment, and in any work that you find yourself, and other people are not interested in joining or doing that kind of work, then, which means that work, the Lord is not there. Ohun kejì, òun náà ni pé kò sí ẹ̀rí testimonies nínú iṣẹ́ bẹ́ẹ̀ ni ò jẹ́ kó ti ara tiyín iṣẹ́ Olúwa ni o, iṣẹ́ ara ni o, kó ti ara tiyín dẹ̀ wú ọ̀pọ̀lọpọ̀ kó máa nífẹ̀ẹ́ sí pé iṣẹ́ báyìí làwọn fẹ́ ṣe. Another thing which is number 2 is that such work then does not bring testimony. There's no testimony from either the secular or ministerial assignment, so that the other people will not be interested in joining or doing that same work. Iṣẹ́ Olúwa, iṣẹ́ ìránṣẹ́, ẹni ọ́fíìsì nínú gbogbo tí ìránṣẹ́ fẹ́ pè ní iṣẹ́ Olúwa, ó lè wo ènìyàn ṣe kì í ṣẹ̀ṣẹ̀. Ohun tó kàn wá bẹ́ẹ̀ ni pé Ọlọ́run àti òǹtàn lẹ́yìn, ṣùgbọ́n ìtìlẹ́yìn yẹn ò lè dàbí àwọn tí Ọlọ́run dìídì pè tó gba iṣẹ́ kan kúrò lọ́wọ́ wọn pé wá ṣe eléyìí fún mi. Májẹ̀mú máa ti ìpè tiwọn lẹ́yìn torí kò sẹ́ni tọ́lọ́run pè ọkùnrin nínú wọn, obìnrin nínú wa, ọmọdé ibẹ̀, àgbà ibẹ̀ tí ò sí májẹ̀mú tó ti ìpè lẹ́yìn. Being in the ministry, that the minister being the ministerial assignment does not mean that even if you are not called, God will still continue to back you up with that work because you are doing His work. And that is why that if the work is not bringing the enough result that you expected to do, then which means that God is not involved in that thing. But if God is involved in that thing, others will be interested in joining it. Símónì tó jẹ́ case study wa yìí, oṣù yìí, ó rí Jòhánù àti Pétérù pé wọ́n gbé ìgbésẹ̀ láti gbé ọwọ́ lé àwọn ènìyàn lórí. Lẹ́yìn tí àwọn ènìyàn ti gba ọ̀rọ̀ Ọlọ́run ti gba Jésù ni o. Nǹkan wá ṣe nìyẹn o. Ẹ̀mọ́dẹ̀ balẹ̀ àwọn ènìyàn ló jẹ́ kó develop interest pé ẹgbà owó èmi náà fẹ́ ṣe bẹ́ẹ̀ ń ṣe yìí. Torí pé Ọlọ́run wà nínú iṣẹ́ ìránṣẹ́ wọn ni. Ẹ̀rí wà nínú iṣẹ́ ìránṣẹ́ wọn ni. Iṣẹ́ ìránṣẹ́ lè wùyàn ṣe. Ọlọ́run á ti ń lẹ́yìn torí pé Ọlọ́run fẹ́ ká wúlò fẹ́ ṣù. Àmọ́ ẹ̀kan lè fi wẹ́n tó ní pè tọ́lọ́run níṣẹ́ ni. Now, I know this for sure. This Simon the sorcerer, who is our case study here, he was so moved with what John and that was doing as at that time. They were laying hand on people and they were receiving the Holy Spirit. So, which means that one, God has backed them up and testimony is even follows. So, there's nothing wrong if somebody liking ministerial assignment. The only thing that God will back such people up. But for those that are being called by God, there will be covenant that back them up. Ìbéèrè kan wà tí a máa dáhùn lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ yìí, iṣẹ́ tí Ọlọ́run bá wà,
kí ló ń kẹrin tí ẹni tí àkọ́kọ́ mi náà ni pé iṣẹ́ bẹ́ẹ̀ máa ti ara ẹni tó ń ṣe á wu ọ̀pọ̀lọpọ̀ èèyàn láti ṣe o níbi tí Símónì bí yìí nígbà tó ti kó jáde tí Pétérù ga ṣègbé pẹ̀lú owó ẹ̀ gbọ́dọ̀ pé ó jẹ́ kó mọ̀ pé ò ní ìpín àti pa nígbà tí òun ṣe ti Ọlọ́run láti ilẹ̀ wá débi pé Ọlọ́run á wọnú ẹ̀mí àwọnú ẹ̀ àwọn àdìpé wọn náà ṣe tá à ń ṣe pé kàn fẹ́ pé ó bá wí. Now you can see here that this Simon the sorcerer was being rebuked. Why was being rebuked that he should be buried with his money? It's because out of a truth, he loved that thing. He loves what is happening and he wanted to partake in it so that he can be doing it. But he was told that because God was not, it is what that he's doing before as a sorcerer. So he didn't expect God to back such work up. Ìwé Aláwòye ló sọ pé ìbéèrè Adékànbí Olúoyè English àti sọ pé every question mark is a call for inquiry. Iṣẹ́ ìránṣẹ́ ìgbà kan rí mo ń bọ̀ nínú iṣẹ́ ara o iṣẹ́ Olúwa nígbà kan rí kí ló dé tí kò wu àwọn ènìyàn bí iṣẹ́ ìránṣẹ́ àsìkò yìí tó jẹ́ pé lẹ́nu báyìí ojoojúmọ́ ni àwọn tọ́lọ́run pè ń pọ̀ ní kálukú ń bẹ̀rẹ̀ ministry kan tàbí kejì tó pé iṣẹ́ ìránṣẹ́ ti wù wọ́n ní. Now, do you believe that even in the olden days, people are not interested in doing ministerial assignment, just like in nowadays? But in here now, on daily basis, you can see that people are coming and joining the ministerial assignment, believing and telling people that God has called them to that ministry. Why are they setting up ministry on daily basis? Because they were interested in doing it. Ọlọ́run ni ò sí nínú iṣẹ́ ìránṣẹ́ ìgbà kan rí ni àbí ẹ̀rí ni ò sí ń bẹ̀ nígbà yẹn ìdáhùn ẹ̀ ó kéré gan kábíyèsí Ọlọ́run tó wà nísìn náà ló wà nígbà ní kò yí padà tí ẹ o ẹ̀rí dẹ̀ wà nígbà yẹn náà bó ṣe wà nísìn o àmọ́ àwọn ti gbà á nì ẹ má bínú o níṣe ni ọ̀pọ̀ wọn gbogbo kọ́ ni wọ́n fi àìlóye àìnímọ̀ tó kí kó jẹ́ wọn lóye rárá ni wọ́n fi kún ìpè àti iṣẹ́ wọn ní ìparí sọ pé nínú ìpọ́njú pípọ̀ kì í ṣe ìpọ́njú kéré o nínú ìpọ́njú pípọ̀ gidigidi làwọn amúdéjẹ Ọlọ́run ohun tí wọ́n gbà yẹn ṣé ẹ̀yin fẹ́ kójú pẹ̀yìn tí a ló máa sọ pé òun jẹ́ candidate ìpọ́njú kóhun tó lè bẹ́ẹ̀ kìjọba Ọlọ́run. Now, this is what is happening. Can we say that of a truth? That as at that time, it is the God that is here now is not the God that was there. That was the same God that is there that was there as now. It's the same God that is there now. Can we say there's no testimony there? There was testimony there. There was testimony now. But the problem is that because of those people, because of the little knowledge they have, lack of knowledge and lack of wisdom they have, that is what caused them. Because they hold on to that fact that with much tribulation, we are going to enter into the kingdom of God. Who like tribulation? Who wants tribulation all the time? So because they want to accept that, they didn't want to accept that. So the people are even lodging, they are not interested in it. Unlike now, who want to be candidate of tribulation? Ibi tó yẹ kí àwọn ti gbà ní ti ná owó kan ti náwó kí àwọn èèyàn mọ̀ pé yẹ sí ẹ̀ máa bọ́ lọ́rùn tó jẹ́ oníṣẹ́ Ọlọ́run tó jẹ́ ní Ọlọ́run owó àti ẹ̀ ò lè ṣọ̀tá kódà ẹnìyẹn ló máa mú owó sìn owó máa ṣẹ́rú fún tàn ní níṣẹ́lẹ̀ àwọn gbà láti kó pamọ́ wọ́n kàn kó pamọ́ sí báńkì ní àbí sí inú ilé àbí síbi kan o kò dàbí àwọn tí àsìkò yìí làwọn kan kọ́ kàtídírà lọ́n ti wọn ní bí ẹni pé Jésù ní paradé àwọn ti gba yẹn ilé lẹ́ṣulẹ́ṣu kan máa kọ́ wọn kọ̀ láti má pàkéjì ẹ̀ ọgbọ́n ṣáà ìjọba náà lọ ìjọba náà múlẹ̀ fi hàn jìyà ara tó kó bá wọn gbà yẹn Ọlọ́run wà nínú sẹ́nusẹ́ nígbà yẹn bẹ́ẹ̀ náà ló wà nísìnyí ṣùgbọ́n àìlóye tó àti àìnímọ̀ tó. Now that's lack of knowledge and that lack of wisdom as at that time really affected them. As at that time you can see nowadays how people are spending on the gospel, spreading of the news. Now people are spending money here and there, building cathedrals, building that and here. But in the olden days, they will just build a small house meant for God, and they will do everything. They will go and hide that money, believing that they are working for heaven, even not for the athletes. Àwọn kan mímọ ajá múnibà àwọn ti gbé orílẹ̀ kéèyàn wọṣọ gidi gan bí àwọn ti àsìkò tí pé wọn yọ mí sọ kéèyàn wọṣọ kí ju táyé gan lọ káyé bá wọ àbí kó wà sọkàn ní tó kéjìlẹ tó wọ yìí agbádá ìlàsán ara ò mọ kó wà lẹ́kọ̀ọ́ níbẹ̀ o àmọ́ kí ọmọ Ọlọ́run kí oníṣẹ́ Ọlọ́run wọṣọ kó fògbó Ọlọ́run ní àsìkò yìí nígbà kan rí àwọn ti gbà kan ò kárí wọn ká sí lákàn wọṣọ kan náà pé àìṣe Olúwa lórúkọ iṣẹ́ Olúwa náà ni o àlọ́ wọn tẹ̀lé ní tí aṣọ ẹ̀pọ́n àbò oníṣẹ́ àbò lóṣì tí wọn rògbò rárá ẹ̀ káwá jẹun rárá o láti orí gàrí mu àti ṣúgà ó tó ìyẹn máa padà dá ìsàn sára ẹni o tí ẹ máa jẹun tó da kò tí ní kó má dé ìjọba Ọlọ́run mọ́tò kẹ̀ rọ o ẹ ti ẹ rọ mi sí torí ìjọba Ọlọ́run ni o àwọn ti sìn àwọn náà lé jẹ́ẹ̀tì kì í náà gbé jẹ́ẹ̀tì mọ́tò tó ń gbé wọn tẹ́ pé mílíọ̀nù sì ní tẹ́ pé ẹ máa mọ́tò manual ni wọ́n fún mi rí tí mo gùn rí tí mo lò rí mo wọ automatic ìjọ kan àti lẹ́yìn ìgbà yẹn mo ti wọ automatic dára mo mọ̀ pé ìyàtọ̀ wà láàrin méjèèjì kò túmọ̀ sí pé téèyàn bá máa dé ìjọba Ọlọ́run kí ojú bọ́ kí yà jẹ́ láyé kódà bí ṣé àtòṣe bá jókòó tíyàn láyé gan òun tàn lè máa make kingdom of God yes or no capital yes. Now know this for sure, and that is a part of the things they were thinking about that time. Even to put on a very good cloth as a servant of God, the minister of God as at that time, it's very difficult for those who they be thinking that no, I didn't want to look elegant so that because I am after heaven. It's not like that. Not like nowadays. That for people nowadays of a truth is good to dress
to even showcase the glory of God over your life, which is good. Now, talk less of living in, talk less of even having a vehicle. As at that, they prefer not to have a vehicle or having a vehicle that they will be pushing because they believe that their focus was just on heaven. But nowadays, people are riding even on people are riding even on jet that they will use it for goods, and so that somebody has money is where does not mean you should not make heaven. Bàbá fàgbára rẹ̀ hàn lórí ayé mi o. Bàbá fàgbára rẹ̀ hàn kí gbogbo ayé lè mọ̀ dájú pé Jésù nìkan lọ́ba lórí ayé gbogbo. Bàbá fàgbára rẹ̀ hàn. Bàbá fàgbára rẹ̀ hàn. Bàbá fàgbára rẹ̀ hàn. Láàyè mẹ́fà já parí orúkọ Jésù ìwé ẹ̀mí òpè àti àìlóye. Ẹ̀mí òpè àti àìlóye. Lẹ́yìn tí Jésù ti sọ̀rọ̀ ẹ̀kí tálákà lẹ́yìn ìdí ọ̀rọ̀. After Jesus Christ Tó sọ pé inú òṣì àti ìṣẹ́ ní máa kú sí. that you are saying that I'm going to Bóyá jáde láyé mi, ìwẹ̀ ní ìṣẹ́gun, bóyá jáde lórúkọ Jésù, ìwẹ̀ ní òkè, bóyá jáde láyé mi, bóyá fàyè ìdílé lórúkọ Jésù. Olúwa ọ̀tún láti àwọn èlò ara ẹ̀dì mímọ̀ lórí ayé lórí iṣẹ́ tèmi ṣe lórí iṣẹ́ tí mo fi lórí ẹ̀dì mímọ̀ láti ògbà fún láti ògbà lọ láìpẹ́ ẹ̀sìn sọ̀rọ̀ ẹ̀dì mímọ̀ Olúwa sọ̀rọ̀ rẹ̀ di mímọ̀, sọ̀rọ̀ rẹ̀ di mímọ̀, sọ̀rọ̀ rẹ̀ di mímọ̀, sọ̀rọ̀ rẹ̀ di mímọ̀ lórúkọ Jésù, láti ògbà lọ láti wákàtí ìlọ bàbá ó yẹ sọ̀rọ̀ ayé di mímọ̀ Olúwa. Olúwa ọ̀dà ẹ̀rí ara ẹ̀ jẹ́ lórí iṣẹ́ ìwọ̀n signs and wonder that you establish it that you have been gbogbo àwọn olólùfẹ́ ọ̀rọ̀ Ọlọ́run má sọ kún mọ́ wọ́dà prayer conference ọdún 2024 ti wọlé dé. ẹ jẹ́ ká tún jọ péjọ àpérò ọ̀rọ̀ Ọlọ́run láti inú ìwé mímọ́ Bíbélì pẹ̀lú gba àkàngbà àṣàyàn àdúrà tó mú ìlérí Ọlọ́run wá sí ìmúṣẹ nínú ayé ẹ̀dá. ọjọ́ 5, ọjọ́ 6 àti ọjọ́ 7 ni má sọ kún mọ́ wọ́dà prayer conference 2024 pẹ̀lú ayẹyẹ ìkẹ́kọ̀ọ́ ìjáde àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ Bíbélì Cross Material Bible College and Seminary CMBC ìpele míì tí wọ́n ti ṣe àṣeyọrí nínú ìkẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run. àkòrí tọdún yìí ni Light of the World, ìmọ́lẹ̀ ayé. aago 7 òwúrọ̀ ni àpérò ọ̀rọ̀ Ọlọ́run àti àdúrà máa bẹ̀rẹ̀. Friday ọjọ́ 6 oṣù 12 December 6 ọdún yìí ní kí àwọn ìránṣẹ́ Ọlọ́run, òṣìṣẹ́ ìjọ àti gbogbo àwọn tí a gbàgbọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run jọ pàdé ní 10B Masokoma Street Mainland Estate Phase 2 Ògìjó Ogun State. àǹfààní àyè ìbéèrè àti ìdáhùn sí ìbéèrè máa wà fún gbogbo èèyàn. ẹ jẹ́ kí a tètè dé, ọ̀fẹ́ ni ìforúkọsílẹ̀. Build the workers, build the church. Pẹ̀lú pé Ọlọ́run pè ní iṣẹ́ Olúwa ló gbélé ọ lọ́wọ́ tí ò ń ṣe báyìí. Ẹ̀yin tó jẹ́ pé iṣẹ́ tẹ̀yàn láàyò tó wù í ṣe olóye pé ẹ̀yin ṣe yìí. Pẹ̀lú pé Ọlọ́run wà ń bẹ̀. Àwọn kan wà tẹ́pẹ́ gbọ́dọ̀ kíyèsí. English ṣe àwọn pé what you believe is what you become. Tó lè mú kí sẹ́yìn ẹ̀ bu àwọn ẹlòmíín ṣe látara ìpè tí iṣẹ́ ìrìnsẹ́yìn àti iṣẹ́ tẹ̀yàn láàyò yìí. Àwọn kan díẹ̀ rẹ̀ number 1. Now that God has called you into the ministry, God's work is sure that God will back you up. And there are some things we need to take cognizance of. And even if there is a secular job, also there are some things we need to take so that that job will be, other people will be interested in doing that job. Number 1 àti ìdúfẹ́ jọra wọn o, àwọn ohun yàtọ̀ sí àwọn name àti fame, orúkọ àti òkìkí. Èèyàn lè má lo orúkọ kó lókìkí, wọ́n mọ o, wọ́n kàn mọ o,
kọjá ní òní yẹn kí lórúkọ tí lọ́yà náà tẹ̀ morúkọ ẹ̀ o ṣùgbọ́n iṣẹ́ ṣùgbọ́n kan ló ń ṣe iṣẹ́ ẹ̀ náà fi mọ́ nìyẹn o orúkọ tó dáa ni mo sọ nípa ẹ̀ tí àwọn kan ní nípa ìpè Ọlọ́run iṣẹ́ ìránṣẹ́ Olúwa lẹ́nu àbọ̀nà tí wọ́n yàn láàyò ló jẹ́ kí àwọn míì develop interest pé a fẹ́ ṣe irúṣẹ́ yìí torí pé Ọlọ́run dẹ̀ wà ń bẹ̀ rí dẹ̀ wà ń bẹ̀ ni òkìkí tó wà nínú iṣẹ́ ẹlòmíì nínú iṣẹ́ ẹlòmíì àbọ̀nà tó yàn láàyò yìí ló jẹ́ kí ẹlòmíì develop interest bí ṣe Olúwa ṣe rí ní táìmì ní pé orúkọ wà òkìkí wà làwọn míì sọ pé Ọlọ́run pè mí wọ́n lọ bẹ̀rẹ̀ ministry straight yẹn no training no mentoring. Now, I know this for sure. The two things might be one or two things. The first and the second one may be able to name and faith. They are two different things, but they will just interchange with themselves. Because name, I'm talking of good name this time around. You can see that even if you are called into the ministry and you have that name and you have a good name, then that good name will be portrayed to the extent that people may like it. But if it is fame, there's some people that they will pass that's that shoemaker that is going. What is his name? So I don't even know that. But they will know him because that is famous because of that work that is doing. Number 3, blessing. Ìbùkún Ọlọ́run nínú iṣẹ́ ìránṣẹ́ ìpè àwọn ẹlòmíì. Kábíyèsí Ọlọ́run ilẹ̀ rẹ̀ ilé wa owó wa mọ́tò gidi wa aṣọ gidi wa lọ́rùn wọn. Àti yàtọ̀ tó ní sí Ọlọ́run tọ́lọ́run pèsè fún tó bùkún fún láti pàṣẹ pé ó ń ṣiṣẹ́ Ọlọ́run wa lòun dé títà ìmá tó bùkún tó sílẹ̀ kò bùkún nípa lílo ọkùnrin obìnrin ọmọdé àgbà àwọn tó mọ̀ rí àwọn tí ò mọ̀ rí tọ́lọ́run lọ́dẹ wíwá ṣe nìyẹn o. Ọ̀nà táwọn kan náà yàn láàyò tọ́lọ́run lòun dé ìbùkún ilẹ̀ ilé kí ló ń gbé iṣẹ́ tó ń ṣe náà nìyẹn ilé ló ń kó pẹ́ńtà ni ó dẹ̀ ló mọ́tò báyìí Kábíyèsí Ọlọ́run ló mú kí àwọn kan develop interest pé wọ́n fẹ́ ṣe irúṣẹ́ bẹ́ẹ̀. Now you can see even that Abraham fame when that has come and I've seen that he's even enjoying the blessing of God. When the blessing of come and you can see even despite the secular work that he's doing, he's building a house, he's riding a good car, he's putting on a good cloth, he's looking good and everything. People will be saying, is the kind of job that he's doing, is the kind of job that he's doing, and he's living in the sun and this and this. It is because all this thing, the blessing of God, will cause that other people to be interested in that. Respect, honor àti promotion, ìgbésókè ẹni tí ò jẹ́ àgbẹ̀rú ẹ̀mí sìn inú ẹ̀rọ̀fọ̀ ló ti gbé mi kì í ṣe àpátáǹdé lèmi o àtàpátáǹdé ẹ̀mí kẹ̀ ẹ̀rọ̀fọ̀ Ọlọ́run wá kún àwọn tó múnú ẹ̀rọ̀fọ̀ lé wọ́n ń bọlá fún ẹgbẹ́ bàbá àtìyá ẹ̀ ń bọlá fún àwọn tí eléyìí pẹ̀lú tí àwọn kan wò nínú iṣẹ́ Olúwa pé iṣẹ́ yìí máa fààyè ọ̀wọ́ lẹ̀ o ìyẹn fún ẹni tí ó bá dún láàyè ọ̀wọ́ o ó bá ọba nítorí tí wọ́n tí kò jẹ́ kẹ́nikẹ́ni bó ṣe náà sí ẹni tí ó ní kọ́ni máa ṣe níwọ̀sí tó òun bá dún láàyè ọ̀wọ́ tó lọ wọ́ra ẹ̀ ńlẹ̀ ayé máa wọ Jésù ló capitalize ni o nínú iṣẹ́ ara náà ń kọ́ àpọ́nlé ìgbésókè àtàwọn nǹkan tó wà níbẹ̀ tó jẹ́ pé ọlá yìí ló jẹ́ kẹ́lòmíì nífẹ̀ẹ́ sí láti ṣe. Now, another thing is because respect and honor. Is the minister assembly, even those people that are older than you, that are more than you can see, they will continue to honor you, they will continue to respect you. Why? Because as a minister of God. And if it is a secular job also, they know that it's good in that job. People will now be seen and respect, and they will give you that honor. Even all those things will make other people to be interested in that work. Ìkẹrin àbí manifestation of the presence of God nípasẹ̀ iṣẹ́ àmì àti ìyanu nínú iṣẹ́ Olúwa. Ẹni tọ́lọ̀ ń lò tọ́lọ̀ ń pè kọ́ ló ń ṣe ìyanu ẹni tó ń jẹ́ oníyanu àṣìyanu ní Ọlọ́run n tó ń pè ní ìyanu tí èèyàn lérò tó ṣẹlẹ̀ tẹ́pẹ́ ẹni Ọlọ́run lò gbọ́n lànà báyìí wò báyìí o kì í ṣe bí àti kàjọ lẹ̀ pé ẹ dúró ẹ̀rí ń sẹ̀yìn ròyìn dúró ẹ̀ máa ya fọ́tò wọn àárọ̀ máa ń sìn ọ́ àfọ́tò máa ń sìn rárá ìyẹn kọ́ tẹ́pẹ́ ẹ̀ ya fọ́tò ẹni ẹ̀ kámẹ́rà ẹni kí ni ọ̀gá àwọn aṣọ àdàbí lórí ọ̀rọ̀ mi ìyanu ní tó kọjá ọgbọ́n yìí mọ̀ nìyàn eléyìí pẹ̀lú tí ó mú kí àwọn kan develop interest bí Kábíyèsí Ọlọ́run ṣé pé ẹni tí ò láti pàṣẹ láti inú ìpè iṣẹ́ ìránṣẹ́ ní ọ̀nà ti ara náà nínú iṣẹ́ ti ara ìyanu náà wà ń bẹ́ẹ̀ nígbà táwọn máa ń fojú òpin láti inú nǹkan kékeré yìí n tó ń tà náà rẹ̀ kò báyìí lọ Ọlọ́run dẹ̀ dé kí ló kọ́ Ọlọ́run tẹ́tẹ́ tí òwe ó ní ìbùkún lọ ní fún nílà tí kì í sí fi nílà pẹ̀lú ẹ̀ á dẹ̀ dé á dé pé iṣẹ́ àmì àti ìyanu pẹ̀lú ohun tó mú kí àwọn èèyàn develop interest nínú iṣẹ́ Olúwa lẹ́nu àti inú iṣẹ́ ara. Now, signs and wonders is another thing that makes people to be interested in work today. Even in the minister's assignment, when the signs and wonders are happening, people will be interested even in joining that work. They'll be saying that it's not the one that has been cajoled or that is being fake. No, but the one that is real. That even the one that God has used, you'll be thinking that, oh God, this is how you work. Maybe somebody that is lame, seeing him working. So the same thing applicable if it is a secular job. When that secular job on something and they see what is happening, signs and wonders are also there. All those things where it is now happen will cause many people to be interested in it. Mo pàdé ẹnìkan nínú àjò iṣẹ́ ìránṣẹ́ agbẹjọ́rò ní lọ́ọ̀yà ní gbogbo ọmọ tó bí láyé náà lọ́ọ̀yà ni wọ́n barista ni wọ́n ṣáfiṣe ní fẹ́ bíi tiwọn kó jẹ́ barista lọ́ọ̀yà ní gbogbo family rárá ìwé aláwòye mi sọ pé iṣẹ́ tó bá gbé ní àtàràmọ́ òwò tó bá gbé ní àdíòkò tí nígbà tí iṣẹ́ yẹn ti pé bàbá wọn ṣe táwọn ọmọ ti pé iṣẹ́ wọn ìbàjẹ́ pé kò pé bàbá wọn tẹ́ pé ó mórí burúkú ó mú ìyà ó mú ìpọ́njú bá bàbá wọn ni kán ní adé o jòjò sọ́pẹ́ wọ́n lè ṣe yẹn á ní rárá o ara ìdílé tó jẹ́ pé àwọn tí arán mi ṣe ní sáà yìí bí Ọlọ́run bá ti wà nínú iṣẹ́ ìránṣẹ́ tó ń ṣe
ẹ̀rí máa wà ń bẹ̀. Ọlọ́run tó wà ń bẹ̀ yìí á mú kí àwọn tó pọ̀ ní ìfẹ́ sí láti ara tiẹ̀ láti wọnú iṣẹ́ yẹn. Now, I met a family, and the man was a minister of God and is a barrister. To God be the glory. Ìtí ẹ̀ṣọ́ oníṣẹ́ olúwa barista He's a barrister. But all the children are also barristers. Just as if they are focused on the bill, it is only that barrister that are available. But why I see those things? Because I know that work paid their father. If not, all of them will have become like that. And even they were the first person, they know that it's not paid their father, they will not be interested even in making it or joining. So the same thing applicable. If your work even continue to see what is happening, then people will be able to join that your work. Wọ́n ti gbé orin dé ẹ̀yin tí Ọlọ́run wà nínú iṣẹ́ yín tẹ́yìn gan mọ̀ pé ó bí àbíṣẹ́ olúwa àti ẹ̀yin tẹ́wọ̀n pé ẹ̀rí wà ń bẹ̀ ṣùgbọ́n nǹkan tí èrè bẹ́ẹ̀ ti fẹ́ kó rí pẹ̀lú àwọn táwọn sọ yìí tí ìlè kà pé ẹnìkan rí méjì mẹ́ta tí iṣẹ́ ìrànṣẹ́ iṣẹ́ olúwa àbí tí ọ̀nà tẹ̀yìn láyò tó ti ara ti yín wù á jẹ́ pé ẹ̀yin lẹ nílò ìyípadà lórí àwọn kẹ̀kẹ́ àti kẹ̀kẹ́ òun ló fà á tó jẹ́ pé kò fi dàbí ní pọ́lọ́run wà ń bẹ̀ ẹ̀rí àmì tán rí yẹn tí wò fi mú fún wọn tí wò fi fà wọn tí wò fi sọ pé kán súnmọ́ yín pé ẹ̀sà mo fẹ́ bá yín ṣe mo fẹ́ tẹ̀lé yín àjò yìí o English sọ pé if you hate change you will remain in chains. Wọ́n ti gbóni dé. Now you know this for sure that if you are not instead in being changed then you will remain in change there. Now if you are listening if you are in this class now and you believe that you are in the minister assignment or even a secular job, your body is not being interested in any other person. Nobody is interested that I'm interested in this or work and this. Then you should be able to even check yourself so that you're able to know. You'll be expecting any change you're doing to do so that you can know that people should be interested in that work. Iṣẹ́ tó lùgbàlà mi, àjẹyẹ ni wọ́n jẹ́. Iṣẹ́ tó lùgbàlà mi, àdúrà lórí yan. Àjẹyẹ ni wọ́n jẹ́. Ẹ̀yin tẹ́ ẹ̀ ṣoníṣẹ́ lọ́nà ẹ̀yin ṣoníṣẹ́ èṣù. Ẹkùnrin láyò ní ẹjẹ àgbàdo táyé bá wà ní apá Let's call the name of Jesus Christ. Ohun tó yẹ kí n ṣe What I need to do lórí iṣẹ́ tó gbélé mi lọ́wọ́ that what I have committed on my way. tí mo yàn láàyò tó On tí mo this yàn day I láàyò. have committed Olúwa myself. láti ara iṣẹ́ ránṣẹ́ àbí àwọn tí wọ́n láyò tí a fi wá àìmọye àwọn èèyàn láti ṣe So that people will be interested tí mi níyèsí Ọlọ́run tí mo gbọ́dọ̀ ṣe gbèsè tí mo gbọ́dọ̀ gbé láti wú àwọn èèyàn ayérayé láti wú àwọn èèyàn láti wú pé wọ́n fẹ́ sin Ọlọ́run bí bàbá ṣe mi níyè Olúwa ṣe mi níyè Olúwa ṣe mi níyè Olúwa ṣe mi níyè Olúwa. Ìgbésẹ̀ bẹ́ẹ̀ fi rọ̀ mí lọ́rùn. Ìgbésẹ̀ bẹ́ẹ̀ gbọ́dọ̀ gbé tí mo gbọ́dọ̀ ṣe ìgbésẹ̀ tí mo gbọ́dọ̀ gbé tí mo gbọ́dọ̀ ṣe lọ́wọ́ lórí ìwọ Ọlọ́run wà lórí iṣẹ́ bẹ́ẹ̀ ni wà nínú iṣẹ́ gbọ́dọ̀ tí àwọn èèyàn fi sọ̀rọ̀ pé Ọlọ́run wà bẹ́ẹ̀ àrí táwọn ẹ̀rọ èèyàn fi máa rí ẹ̀rí àti ìyanu tó fi máa rí tó fi máa rí Ọlọ́run láì fi tiẹ̀sì ìyá ṣe olùwàrànlọ́wọ́ kí ni ìgbésẹ̀ náà olùwàrànlọ́wọ́ ayérayé kò ti ṣe mí níyè ìrànlọ́wọ́ kí ni ìgbésẹ̀ náà olúwa. Mo máa jẹ̀ mú sẹ́ mo máa jẹ̀ mú lórí sẹ́ Ọlọ́run máa jẹ̀ mú Ọlọ́run máa jẹ̀ mú ìgbésẹ̀ lórí iṣẹ́ ẹ̀yin tẹ́ ẹ̀ ṣàlùwà ẹ̀ náà rẹ̀ mo máa jẹ̀ mú sẹ́ lórí ọ̀nà tí mo yàn láàyò lórí iṣẹ́ tó wù ẹ́ lórí ìfìsòwò ìṣòwò máa jẹ̀ mú ìpè mú sẹ́ ó yá mú sẹ́ tó bá ti mú sẹ́ àwọn ènìyàn ló wà bẹ́ẹ̀ tó bá ti mú sẹ́ àwọn ènìyàn wọ́n máa rí àbí wọ́n máa ní láti ẹ̀rí wọnú wọ́n máa ìṣẹ́ gbé ìgbésẹ̀ láti wọnú iṣẹ́ ìwà Ọlọ́run ẹ̀mí mímọ́ ó yá máa jẹ̀ mú ìṣẹ́ olúwa mú iṣẹ́ olúwa mú iṣẹ́. Kí òun ọdún yìí tó wọ̀ lóṣù tó wọ̀ olúwa jẹ́ kí iṣẹ́ ìṣẹ́ yìí ó sọ̀rọ̀. Olúwa jẹ́ kí iṣẹ́ ìṣẹ́ yìí ó sọ̀rọ̀ jẹ́ kí ìtùnú ayé yìí ó sọ̀rọ̀ àwọn ẹ̀mọ́ Olúwa yóò sọ̀rọ̀ ẹ̀mọ́ ìlànà yóò jẹ́ kó sọ̀rọ̀ Olúwa Olúwa yóò lè lọ sí Olúwa bàbá mi ò jẹ́ kó Jẹ́ kí ẹ̀bùn lọ, Olúwa jẹ́ jẹ́ kí kí ìrẹ́, ìrẹ́ jẹ́ kí iṣẹ́ ìṣẹ́ tó tó rọ́ mi lórí lórí tó rọ́ yóò mi sọ̀rọ̀ tó gbélé mi lọ́wọ́ bàbá tó sọ̀rọ̀ sí tó ga ayérayé fàyè gbà láti sọ̀rọ̀ ní tó ga Olúwa sí àlùbọ̀ Olúwa. Amen. Má jẹ́ kó lọ lára mi, má jẹ́ kó lọ lára mi o. Ohun tí mo ṣe tí mo fi wù ọ́ Olúwa má jẹ́ kó lọ lára mi o. Ẹ̀bẹ̀ mo bẹ̀. Ogun ẹ̀mí tàbí fún Bálámù o. Bálámù gbé kàfẹ́ràn o. Ogun ẹ̀mí tàbí fún Júdásì o. Júdásì fi tiẹ̀ gbógun so. Ogun ẹ̀mí tàbí fún Géhásì o. Géhásì fi fẹ̀tẹ̀ mọ́ra. Ohun tí mo ṣe tí mo fi wù ọ́ Olúwa má jẹ́ kó lọ lára mi o. Ẹ̀bẹ̀ mo bẹ̀. Ẹ kú orí náà fún iṣẹ́ ìránṣẹ́ mìíràn ní kíláàsì ọ̀rọ̀ àti àdọ́mọ̀sọ́mọ́ yìí láti ọ̀sẹ̀ tó ń bọ̀ ní agbára Ọlọ́run. Kámẹ́rà mẹ́wàá gbólú àti fẹ́ amen Ọlọ́run wà Ọlọ́run tó lọ́wọ́ mi ní oníwájú o. Pastor Dr. Mrs. Margaret
Olúwarẹ̀mílẹ́kún wà mí àjọṣe ni mi ní wáyé tẹ̀lé bá mi tì o. BA Ọlọ́run tọ́lá ní orúkọ tèmi tí ayé mọ̀ sí Másọ̀kúnmọ́. Jésù Ọlọ́run Másọ̀kúnmọ́ ààyè ló wà. By the grace of God, we're expecting another thing from next week. My name is Yo Agbola, God of Másọ̀kúnmọ́. You are alive forever.